Àdògò comedy. Egu ṣẹnu jẹ́jẹ́ mutí. Ego dàrá bí tapó nílẹ̀. Àdògò comedy tún gbèdé o. Jáde mọ́ mi yẹn jẹ́ ká jọ̀wọ́ o. Àdògò comedy tún gbèdé o. Orí ló bá mi ṣe. Ó bá jóná ìwọ̀n ti ṣẹ́gi ọ̀là dáná. Ìwọ̀n ládọ̀gò eégún ṣẹnu jẹ́jẹ́ mọ́ tí bá sí. Wọ́n ní àdọ̀gò kọ́mẹ́dì tiẹ̀ báwo. Orí ló bá mi ṣe. Wọ́n ní orí bẹ́ẹ̀ ṣe. Orí báwo ṣe. Mo ti ṣọ́ ẹ ti pa o. Mo ti ṣọ́ ẹ ti pa gbogbo gbèsè yóò jẹ. Olórí burúkú máa ṣàǹfààní orí ìsọ̀bẹ̀ ṣe. Láti bí oṣù kẹta yóò ti jẹ gbèsè. Yóò ń dọ̀gbọ̀n sọ́tọ̀ ń dọ̀gbọ̀n sọ́sì. Orí bẹ́ẹ̀ ṣe. Ṣé o fẹ́ gbọ́? Wo kéko wo lẹ̀. Kó sọ̀rọ̀ mo fẹ́ gbowó mi. Mo fẹ́ gbẹ́ gbèsè àpò mẹ́wàá yóò jẹ ni olóbá tán. Ṣọ́tàn. Yéè! Máa ná tọ́. Kò yá. Mi ò bẹ̀rẹ̀ rárá. Mi ò bẹ̀rẹ̀ bí n bà ṣe tán. Máa ná. Mo fẹ́ gba àpò mẹ́wàá. Ṣọ́tàn. Ó tán. Ó ti kọrin tán. Ìyá bàbá ẹ ló ń kọrin. Ó ti kọrin tán. Ìyá yóò bí bàbá ẹ ló ń kọrin. Ire o. Bí màá gbọ́ etí ẹ. Má ṣàǹfààní yẹn. Gbogbo bá yóò fẹ́ gbowó. Oṣojú pọ́tọ́ mo gbowó fún ẹ̀ta ọ̀bẹ̀rẹ̀ òrí burúkú. Wọ́n bí ẹkú. Wò ó. Máná. Ó bí ẹkú. Ònìyàn dúdú. Èèyàn pupa. Ònìyàn dúdú. Èèyàn pupa. Njí pé ilé ayé wọ́n ni. Bẹ́sí ilé ayé wa o. Ṣé torí ìfọ̀lẹ́ ò ràn mí lọ́wọ́? Ìwọ̀nba ọ̀pọ̀ mẹ́wàá yóò yá mi. Fúyẹ́wò mi fọ̀lẹ́ ń fẹ́ là bímọ yẹn ló ti dọ̀rọ̀ ń dì sí o. Wọ́n ti ń sọ̀rọ̀ fún mi yàn ń dì sí o. Mo sọ̀rọ̀ yàn. Ṣé ìwé kùnrin ti jọ́yọ̀ wọn ní mi ká ń jẹ ká mọ̀? Kò ní da fún oúnjẹ. Olórí burúkú ni ẹ pẹ̀lú gbogbo oúnjẹ. Dédé ìgbà ìwọ fẹ́ gbowó. Òun bèbè ni ẹjọ́ tó dọ́dọ́. Ìyàwó mi fẹ́ràn bí kò ní da fún ẹ. Màá gbowó. Dédé ìgbà ìwọ fẹ́ wá yáwó. Sọ́mọ́pọ̀ ra bàbá ni. Sọ́mọ́pọ̀ ra. Kò yá o. Ó dà ń fẹ́ bẹ́ẹ̀. Sọ́mi kò sóore fún ẹ wò. Àwọn olóhàn bẹ̀rẹ̀ náà. Tí o oúnjẹ ní mi ká mọ̀ ọ́ ọ̀nà dúdú. Ẹ̀dẹ̀ ń pariwo látẹ̀kọ́ mi ò dẹ̀ lè sunú lé mi kí ló dé ibùdó ti kúrò. Ibùdó ti wá. Tí wàá lè. Yé ẹ̀gbọ́n àgbà. Ó ní. Kí ni nǹkan ló ń ṣẹlẹ̀ gan? Ẹ má bínú. Òun ni. Kí ló ń ṣẹlẹ̀ gan? Ẹ má bínú. Ṣé nǹkan máa ṣe ẹ́? Kí ló ṣẹlẹ̀? Àdògò bí n bá. Kí ló ṣẹlẹ̀? Jẹ́ kó sọ̀rọ̀. Òun ló sún ẹ fún wa. Nígbà tí ìyàwó ẹ̀fẹ̀ bímọ ló ń ké. Wọ́n á yá ní àpò mẹ́wàá látòṣù kẹta. Àpò mẹ́wàá. Látòṣù kẹta. Ṣé nǹkan tó fàjà nìyẹn? Ó tán. Ṣé tó bá rápò mẹ́wàá ń sìn kò sí wàhálà mọ́? Ẹ lè gbariwo mọ́. Kò síjà mọ́. Kó ẹ lè gbọ́. Ó dà mo ti gbọ́. Ó máa dá nǹkan lẹ̀ sá. Ó ti ń dá nǹkan lẹ́nu sá. Ẹ jáwọ́. Olórí burúkú ni jẹ́ kí n fún. Olórí burúkú ni ẹni. Ẹ ṣe jáde. Tí n bá náwó owó ìfún ẹ kò sí wàhálà. Ẹ lè gbariwo mọ́. Mi ò ní gbọ́ ariwo kankan nulẹ̀ mọ́. Kò ní dá fẹ́ ní parọ́. Ó jẹ́ kí n sun o. Mi ò fẹ́ gbọ́ ariwo nulẹ̀ mọ́. Ẹ lè gbọ́ mọ́ ó ti tán. Mi ò fẹ́ gbọ́ rárá ni o. Kò sí. Ẹ ní gbariwo mọ́. Mo ń sùn lọ́wọ́ ni ẹ jẹ́ bàbá ẹ ní gbariwo mọ́. Ẹ gbà lọ́wọ́ mi báyìí. Ẹ ṣe mo dúpẹ́. Ẹ ṣe gan ni. Ònìyàn dúdú. Ẹ ṣe gan ni. Ìwọ náà gbà. Irọ́. Gbà. Irọ́ ẹ jáwọ́. Mo fún ẹ ní. Irọ́ ẹ jáwọ́. Mo fún ẹ. Irọ́ ẹ jáwọ́. Mo ní kò gbà. Irọ́ àlíkẹ́ jáwọ́. Ẹ jáwọ́. Ẹ ṣe gan. Mi ò fẹ́ gbọ́ ariwo mọ́ o. Ẹ ní gbariwo. Tẹ́ bá pariwo ń bí ọlọ́pàá ló máa pè é o. Ẹ gbọ́ nǹkan tí mo sọ o. Ẹ ṣe gan. Ẹ ṣe mo dúpẹ́. Ẹ ṣe o. Wá ní. Ṣé ìgbà yóò fún mi lápò mẹ́wàá yóò fún ẹ lápò mẹ́wàá? Ṣé ó mọ̀ pọ̀jọ̀ fún wa lówó ni? Owó yóò jẹ mí dá. Ṣe sùúrù. Ṣé nọ́mbà owó ìtì ẹ ṣojú nọ́mbà owó ìtì mi? Dá mi lóhùn àti pé ṣé fọ́tò ìtì ẹ lówó lè rówó yẹn gbé fún ẹ? Má pariwo máa ní ẹ o. Ó mọ̀ pé owó yóò jẹ. Wọ́n ì tí ì san o. Wọ́n fún ẹ ní mẹ́wàá. Wọ́n fún mi náà ní mẹ́wàá. Owó yóò jẹ mí. Ṣé bóun náà ti mú fún ẹ yẹn? Olórí burúkú ni owó ìkì yìí wọ̀ gbà. Ìyọ̀ fún wọn yẹn owó kíni. Ṣé bí ẹ̀ náà kọ́kọ́ fún lówó owó ìgbésẹ̀ yẹn mò jẹ́ náà sàn? Owó ariwo ni o. Wọ́n ní máa pariwo ni o. Ẹ rọ dáadáa ṣe sùn kóun fẹ́ fàyọ̀ gan-an nìsín. Wọ́n fún mi ní àpò mẹ́wàá ọ̀dọ̀ tèmi. Wọ́n fún wọn náà ní mẹ́wàá ọ̀dọ̀ tiẹ̀. Àdògò san gbèsè. Ajé èkó ìtọ́ ìgbà gbèsè mi nìsín. Yóò ìgbà gbèsè. Ire o. Ó bí ẹkú. Àdògò mi ò fẹ́ pariwo. Àpò mẹ́wàá yẹn wọ̀ ló wẹ́ máa gbà o. Ṣé bó ti gba gbèsè tiẹ̀? Sọlá fẹ́ bá tiẹ̀. Òun fa ṣòkòtò èṣù o. Òun fa ṣòkòtò èṣù o. Yóò fẹ́ fa ṣòkòtò. Mo fẹ́ bọ́ ṣòkòtò èṣù. Mo fẹ́ bọ́ ṣòkòtò èṣù. Sọlá fẹ́ bá tiẹ̀ jẹ́ mi. Níwọ̀. Nígínì. Ìwọ.
kọ́mẹ́dì eégún ṣẹnu jẹ́jẹ́ mutí ego dàrá bí takó nílẹ̀